Zakaria Janaku, Eru Omode ko. Ori Ade to mu wo bi rin. Eni ko teri si ore rilu o. Oba teru. Aru mo so ni sigidi rugba ose. Oba teru. Sinima ile lale ju o gbona o. Oba teru. Big Master Films International eku ise. Oba teru. Oba teru. Oba teru. Oba teru. Oba teru. Nematitu oba temu nitori pe ru oba oro omo mo ojo rin lo aluko ti o dadi oba gbogbo omo oba ni sakido kido igbo eru se wo be alo lami lami ni wa ri won rabo eni ti o gbe adesan baye to ba to ku fi sepe lafi obere ti won tun ni won fi sadile ode lere lo je ki won gba ri pe oba temu lo to o egbora re ninu igbo eru to npa yin iwaju se lo menu se pada si to ba di lai lai pota ninu cinematitu oba teru a movie written and produced by Aluyokako Olayiwola Lawa Askele direct here starring Abeniagbo Victoria Kolawole Ladi Folarin Labosede Alex Shabi Otolo Damilare Meshi Oyefunre ati be be lo ninu cinema titun Oba Teru subtitled in English o ti dale sori VCD ni ko kasagba marketed and distributed by Big Master Films International EU Tension 5 Movie City Ami Arena Shopping Complex Bolade Osodi Lagos Telephone 0033339309 at 0701517096 cinema titun Oba teru.